abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba o tun ti ya loro yi e ja lo siwaju oluwa jijita ji ati ji sayo woli tin benle mo pe ni se bi oba gbogbo nta mo ojun to nbe nu we mimo lo be ba ti se tan o ye ja jo rin ajo emi olorun se bi oba fe ba wa pade e ja lo e to olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko jesu te nasareti o ma bori ogun amen Honda Olorun ati agbara re o ma gbe osoke. Amen. Ogun to nja lowo o ti bori e. Amen. Ni to re ti yen ma bo si. Amen. Ayo ma te olowo. Amen. Wa de se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada. Apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba se bi oba lati ijo Cedar Creek Golden Church Land of Reality. Ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. O de o baba se bi oba de o song for Christ upon every say gbo ipin la mu ti so je alagbara o na wonu song e ma bo oni soji olokiki agbaye ni baba se bi oba bale gija sipinle ogun sango for Christ upon ye crusade agbara be soji alagbara lade gbogbo eniyan tu ya ya jade ma bo o wa agbara na olorun ma so kale lati sise re won na wa ye re idile re ati se to nse divine you re lo wa lati ke wa na korie o ma bere lojo monday august 9 titi wo friday august 13 odun yi lori papa sere ilewe community primary school school 3 Joju bus stop along the Okuta Expressway. Like the Access Bank Sengo Ipinle Ogun. Bago meri role lo joju mani soji mbere. Apostle Dr. SMO Mustafa JB. Baba Sebi Oba. Atawe kanka kanka emi ami oruru alaru lo ma wa mbe. Lati gbadua fone kwa jiko tu ba wa. Jesu mretire wana mabo kajo Sebi Oba. Alagbara ni Israeli. Emi awa woli. Mogbadura. Ni oruko Jesu. Bogbo enton bomi. Gbogbo owo ju ohun ti ma dani duro o ya ki won gbinu danu amen Jesu Oluwa wa amen e ka bo si abalala loruko Jesu ti Nazareti ile ayo o ti mo lo loruko Jesu amen leta ayo ma te olowo amen wa de se bi oba amen bro jide ba mi wodo yin ala akoko wo lo wa nbe apostle eh ala ni ranse kunrin yi la to de nfa ituma bawo lo se la o ni ko ohun dede ba ara re ninu oko agburu kan I driver wa so fun ohun pe wo arakunrin wo lo ba n gba owo lowo awon iru ori pe ohun oni ko doctor awon obirin meji kan ti won wa bole won ti ni nipinu pa won ni so rara okunrin yen wa so fo re wo iwo ore mi ati mi a jo gba owo lowo awon obirin mejeji sugba awon obirin mejeji na o san owo titi to n fi taji won ko won san owo arakunrin ma gbo ituma laare to ba n gbo mi laaro yi o ti a laare so fun won ni wipe aye kan o si sile enikan o ma dabi vacancy ni bi sere o ma pe o wa be moto ni o le je pe bi oro bi ebi abi company kan bene o le je agbo ijo olorun ayeye o si nle won fo e pe oko lobe to ba lobe irin ajo shortage lo ma mu wa so vacancy to ba yo len jo meta yi ala re so fun o pe ko sa fun ku mo ba di tiju loruko Jesu ogun aye o ni bori e amen ala miran ala nte so waju sir obirin lala o pohun ra bread ati ewa ni oju ona o ni bi to hun tin je bo ni ewa yen wa danu obirin kan wa ri ohun pe shine lele wa ile oto o ba so pe ebere si ni ko nkan yin o ni ohun si nfi bread yen ko ewa yen ni ilele ibe lo ti taji o nfi bread ko ewa o tumo si pe ewa tan se ni ka ni pe o sa ni a ti mo pe ewa tutu ni now bread je iboko fun o ewa ti won se o san die ju ewa tutu lo ewa tutu tumo si jangban to ba pa ewa tutu lori loju ala o tumo si pe jangban kan nbo iboko de tele so to ba le avoid di jangban yen iboko lo ma je sugbon to ba je pe ewa ti won ti se ni a je wi pe o need di adura nbo ti danu yen o ye ko ku nbe ko ma lo ni so nkan ka o sele to ma ja si iboko sugbon ibukun yen o ma fe ni egbe die
en to se ni pe ti oro ibukun yen ba ti de egbe to ba wa nbe ko moju fo ki ibukun yen ko le te olowo loruko Jesu ogun aye o ne bori e amen je mo ri jabele kan si eyi to gba yin fun toni iranse yi ni pe ohun ba ara re nibi kan o dabi afara ko le lo waju be ni ko le lo eyin sugbawo eyan kan gbianju ati fu afara na koja sori keji o wa ni o ku ohun nikan ati iwo owo ohun lati fu afara na o ni be lo mi ya bo be lo tun ya danu o ni sugbawo ja to ohun gbianju ati koja lo si bi omi na ati koja sori keji ibi omi gan lo dedo ti o le lo waju ti o si ni lo eyin lo ba taji alaye ni lo adura number 1 o ma gbadura bo yo de ma gbadura isegun iji kan fe ja iji kan fe fe ko mo ba da oduro si oju kan na o ni lo adura e to wa le ni pe igbi omi to ri yen iyen na ni de o ni lo adura gidigidi nitori wi pe ota n gbianju lati kini o lati gbe ogun dide tori na ko lo gbadura ojo meta ko fi gbadura Oluwa mojogun ya mojogun aye obori mi mo mi segun ogun to nja mi to ba se be o ma ri apere wa de tu alayen la loruko Jesu wa bori ogun amen wa gbadura gbogbo e to gbo mi ta ba ri ala kan to lodi ti won gbe wa si oju ran re eje Jesu pare amen Jesu Oluwa wa amen ma po ile ni mo wa mo go ki ti Olorun se ti oba asore kiri baba ma Alagbara l'Olorun mi Alagbara ni Jesu mi Oba to laye atekun re ni kawo ko ma so ti ko le se Alagbara Alagbara l'Olorun mi Alagbara ni Jesu mi Oba to laye atekun re ni kawo ko ma so ti ko le se bi Oluwa ti nbe ti emi re wa na e waju Oluwa eni ti emi duro mo so aso tele fun oba ipe owo ta laye re o ya ko gbina amen radenia ko bina ni in the farwa ni oruko Oluwa ti o da aye ati orun ni emi so aso tele si aye re pe ogun ti ja o yen ogun yen dawo duro amen now mo fe gbadura fun eyin omo ologo meta ni mo pe awon omo ologo wonyi se mo ma yan na e ninu adura sugbo e me gbadura iwo omo ologo to gbo mi wa rogo elo amen kai mo lo ma ri ogo elo amen mo lo ma rogo elo amen to yan ba wa laye to ba logo ti o ba rogo lo e wa die Ekaka lo wan die number 1 o le je afowofa number 2 o le jogun idile number 3 o le ye pe ogun arinan ko ekaka lo ma di ogo lowo to ba ti gbe iran sugbon ti won je ki iran yen o se wa ti mo pe ogo kan wa nbe opolopo la bisi ni ogo opolopo o inu ogo ni gangan ni awon gan gbe awon kan wa to je pe won rin wonu ogo ni e gbo mi o mo ti enbe amen mi wi loruko Oluwa to daye ati orun ogun ti o je orogolo ogun yen wole bayi amen won ogun yen wole amen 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 awon agbara kan nbe ta ba ti bi eniyan kina ma se won lo study ogo e won rin ajo lori e idile ko kan ni won wa be ni gbogbo idile ni won ma ni awon emi yi ati agbara yi ti mo monitor ogo eniyan ta ba monitor etan won wa bere se lori e gbogbo igba ti won se ariya ikomo won fe se naming ceremony awon ma sare bo ti ma gbogbo lowo e bo ti ma bori ogo e ba ti ni je o jeyan laye ere ti awon saniye nigba ti won se ajoyo ko won fe se ikomo re e wa gbo mi gbogbo alagbara to ti rin ajo nitoro ogo abawaye re loruko Jesu o ma segun won amen ya robi na jalafi ina gafarum regeda munda jaha mo pala se ni mi o daba e mo ni ogun ti ja lo aye re loruko Jesu ogun ye ko ma wole ba amen ko ma wole amen warogo elo warogo elo warogo elo warogo elo warogo elo warogo elo so wi pe iwo ogo me pada wa le wa joba iwo ogo me pada wa le wa joba ogo woro ko ma se da sama mi lawa ogo asa o ko ma se da sale o
iwo ogo me pada wa le wa joba mo duro bi woli olorun alaye mo so aso tele ni irin ajo ti won mo ogo re lo o ye ko ma para bo bayi ko go re ma para bo ko ma para bo ko ma para bo warilo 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 ogun aye o le boyo ogun ota le boyo before so ogun ota le o ma ja san olorun a ja fun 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 o ma je yan o ma je yan o ma je yan so nigba meje pe ma je yan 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 Jẹ́jọ́ bí ìjẹ́wọ́ rẹ̀, wọ́n máa jẹ́yàn. Jésù Olúwa wá. Pápọ̀ ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísírẹ́lì, ẹ gbọ́ ìkéde gbogbo ènìyàn. Mo kéde sí ayé rẹ ní orúkọ Jésù ti Nasareti, ó máa rógun ẹlò. Ẹ̀yin tẹ́ ń jagun ògo lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ ti já ogun ògo ní àjàyè, ẹ̀yin tẹ́ ń lépa nípa ògo yín, ẹ sàmí dáadáa, mo ní lórúkọ Olúwa, ó máa borí ogun. Ogun tí ń jagun pẹ̀lú ògo rẹ, ó máa borí ẹ̀. Ó máa borí ẹ̀. Ó máa borí ẹ̀. Ó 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 máa borí ẹ̀. Jésù Olúwa wá. Now, mo fẹ́ kó fara balẹ̀ dáadáa kó gbọ́ mi. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ bá mi ṣíà prógrámù yìí. Àdúrà ni ń gbà, agbára ò kì í gbà. Àwọn nǹkan wọ̀nyí láàjọ ṣe papọ̀, tá a fi jọ ní àṣeyọrí. Torí pé ibi tá lọ jìnà Olúwa ló rẹ̀ mí níṣẹ́ iṣẹ́ tá rán mi náà ni mò ń jẹ́ fún ọ yìí mo dẹ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ ní ipa ní ayé rẹ torí pé iṣẹ́ tá fi rán èmi ni òun náà ni èmi ń ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ó dẹ̀ gbọ́dọ̀ rí àpẹẹrẹ àti àmì àdúrà nínú ìrìn àjò rẹ ẹ gbọ́ gbogbo alágbára tó bá lóun fẹ́ tako àdúrà rẹ lórúkọ Jésù ọ̀run máa tako Ọlọ́run ní interest sí àdúrà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Jésù nínú ìwé Luke ní orí 12 ẹsẹ̀ kìíní ó ní ẹ máa gbàdúrà nígbà gbogbo láì sinmi àti láì sàárẹ̀ àdúrà ní ọ̀pá kírísítẹ́nì láti bá ọlọ́run rìn ìran àwọn tó bá jẹ́ aládùúà wọ́n máa ń padà borí ni bó ti wù kí ogun wọn le tó sádúràkì mẹ́sákì àti àbẹ́nígò mẹ́ta ni wọ́n wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ nínú àdúrà wọ́n dẹ̀ gbàdúrà wọ́n dẹ̀ sí kíni o wọ́n dẹ̀ borí olódodo máa ń gbàdúrà ṣáájú ọjọ́ ọbí ni mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ ológo adẹ̀fẹ́ gbàdúrà lórí wọn nítorí pé arán mi sí wọn lónìí mo dẹ̀ máa jẹ́ iṣẹ́ náà ẹ múra dáadáa mo sọ nípa olú ọmọ lánàá lónìí mo fẹ́ sọ nípa àwọn ọmọ ológo wọ́n jọra wọn olú ọmọ mìíràn lè wà kọ́mọ́dẹ̀ lógo bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó bá ti gbà lọ́wọ́ ẹ̀kọ́ ní mọ́ nìyẹn ṣùgbọ́n téèyàn bá jólú ọmọ tó bá wá ní ògo irú wọn ni ìràwọ̀ wọn máa ń tàn irú wọn máa ń jéèyàn a máa ń gbọ́ nípa wọn nítorí pé ìràwọ̀ yẹn ó máa ran tán gbé wáyé ó máa ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n tó máa ń ṣẹlẹ̀ láyé ni pé nígbà tó bá ti bí ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá wà tó yẹ pé wọ́n á pa ògo mọ́ lára àwọn mìíràn wọ́n á gba ògo lọ́wọ́ wọn àwọn mìíràn wọ́n á mú wọn kúrò níbi ògo wọn wọ́n á mú wọn rin ìrìn àjò lọ wọ́n máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ irú ẹ̀ ni wọ́n ṣe sí Joseph wọ́n mu kúrò níbi ògo ẹ̀ wọ́n mú lọ rìn àjò kì í ṣe pé ilẹ̀ Egypt lògo ẹ̀ bá ti yọ tí ìgbógun ìbá má ṣẹlẹ̀ sí inú bàbá rẹ̀ ni ìbá ti jẹ́ èèyàn tí ìbá ti dìde ìbá jẹ́ umbrella àti ààbò fún àwọn ènìyàn rẹ̀ òun ló padà kó àwọn èèyàn ẹ̀ lọ sí ilẹ̀ Egypt tó fi wá di ẹrú síbẹ̀ fún 430 years nítorí pé wọ́n mu kúrò ní ibi ògo ẹ̀ ìyẹn lọ ṣe nílò àdúrà gidigidi ọmọ ológo ẹ máa gbọ́ mi ọmọ ológo mìíràn ó ń gbọ́ mi ọ̀dọ́ ló wà ìmíràn tiẹ̀ jẹ́ èwe pátápátá àwọn kan bẹ tí wọ́n ti dàgbà tí wọ́n ń gbọ́ mi ìṣẹ̀lẹ̀ mẹ́ta ni mo fẹ́ sọ nípa ẹ̀ àwọn kan bẹ tó ń jagun ògo tiwọn lọ́wọ́ wọ́n sì ń ja ogun ògo wọn wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin ẹ múra a fẹ́ gbàdúrà ẹ̀yin tẹ̀ ń jagun ògo lọ́wọ́lọ́wọ́ àwọn kan bẹ tó wà ti jẹ́ pé àwọn ti jagun ògo wọ́n ti ń gbádùn ògo wọn lọ́wọ́lọ́wọ́ àwọn kan ti jagun wọ́n ti ṣẹ́gun wọn ò tí ì mọ̀ because ìbùkún rẹ̀ ò tí ì dé bẹ́ẹ̀yàn bá ń gbàdúrà tó ń gbàdúrà tí àdúrà yẹn tí ò bá tí ì mú ìbùkún wá yóò mọ̀ rò pé àdúrà wọn ò tí ì gbà no àdúrà rẹ fi gbà bọ̀ torí pé kò tí ì sí àpẹẹrẹ àti àmì tó fi hàn pé àdúrà rẹ gbà ó ní àwọn tí ń jagun ògo lọ́wọ́
opolopo ti ja won ti segun bo won ti mo pe awon ti segun but awon kan wa won ti ja won ti segun won de tin logo won lowo awon kan ti wa de pe awon obi won ti ja ja segun ninu ogo yi to pe won kan gbadun ogo won lo ni won de lo won ni soro won ni dojuko amo awon gan le ru mo ba mi le lori ju kini mo wi awon won yen gan ni eru mo ba mi le lori ju because e wi by the run mo mo gbe won subu je so fun e koda keyan ri se ko mo ri se mo koda keyan goke ko jabo koda keyan ma nawo ko ma nawo mo bo mi dada to ba lowo loju ala loju aye to ba lala wi pe o lowo ko ba ji bo lara re se ri be ni ai mo ya won eyan mo so nje si pe opolopo nbe te pe aso kunu cupboard won lo janti rere ba so se poto yo papa lala po wa ho ora so wo loju ala in tan pe laye nu bo ba ni o saye o ti ri won ni mo de gbadua won ni faye han oloruko Jesu opolopo nleri in tan leri ni pe won fe faye han o sugbon ta ba to pa won fe faye han o eni kan be to le fona run han won iyan lo lagbara julo iyan na ni olorun en to daye ati ohun to ni agbara lori eniyan bo mi dada ti o ba njagun ogo to ti segun o tun bodo ma di amura dua oh gboro je ki ewu igba ederun ko bori re e tewo bayi mo duro bi wo ni olowo alaye mo so aso tele fun gbe to ngbo mi bi iwo ba gbagbo loruko jesu o ma bori ogun papa amen o bori ogun amen o bori ogun amen o bori ogun amen o bori ogun amen e di amure message ba mo fe pass across now awon kan wa de pe mo ni won jago ogo lowo so ara won ti jago ogo yi o gboro mura sori back to finish ni in ajo pe a ba jago ogo lowo o gboro relent o gboro duro o gboro wegbe o gboro parki o ma nlo ninu ija yen ni eni to ba jago lowo ti o de ti segun to ba sun o lewu tori pe o ta de ba ni agbari won tun jabo para niyan nitori na se lo gboro ma gbadua agbayori aimoye awon eyan ti won lana loju ala won wọ́n ni wọ́n yìnbọn sí àwọn wọ́n ni wọ́n pa àwọn ṣùgbọ́n àwọn padà yí lójú ayé o káàbọ̀ sójú ayé yìí tẹ́ pa lójú àlàsọ ọmọ ni wọ́n ti pa nkankan tó gbọ́dọ̀ gbàdúrà dáadáa lórí ẹ̀ ìdílé yìí tá a fi rán àwọn wòlíì ikọ̀ ọlọ́run àlàyé sí àwọn ènìyàn kí òkùnkùn kí ó mọ̀ bá borí wọn mo sọ tẹ́lẹ̀ gbogbo ẹ̀ tó ń gbọ́ mi ẹ̀ sàmì dáadáa mo kígbe ní ohun ara gbogbo ọwọ́ agbára òkùnkùn ti bọ jakadi ogo rẹ loruko jesu o ma bori won amen gbo mi dada idi to afugboro dake to ba jago ogo lowo ba so fun idi akoko ni pe awon kan wa to ba won laye won de jago ogo won de ku sinu ogun yen won de gba ogo yen be ni o ba won laye o ba won pe iya nje won o mo pe iri to ri eni yi o logo but won ku sinu ogun yen won de ri ogun yen lo ti won fi ku se ko sa lugu e ko se ni family yan bi o ti riri ni won na se bodo mura tori pe awon tin bo jago ogun yen to ba ri pe won fe bori won ma nle papa ku pari e kuro won ni kaka ke ku ma jesese awon waste e won fi sa padanu yi se o ta ni yen won o fere won de ni fere lo se bodo mura e gbo mi e gbo owo si atari yen mo duro bi woli olorun alaye gbogbo ko ti ja otogotogo lati oni lo ori re oni gbagode won mo ni oruko oluwa ori re oni gbagode won mo gbodo mura adua ko bori ni iru ija kadi bayi a ki fi sile se app yen wa lowo e ni mo se ni ka gbadua app tam gba lowo lowo be ni mo gba we pe adua nu ni mo ti bere lati ojo monday ta ti fi gbadua be ni agba ni sunday a de tun gba ti die lati gba so a ma gba fun ojo meje to tumo si pe ni ola lo ma pe ojo meje app yen gboro wa lowo e mo ni ta ba ti pari e polopo ngba ta ba pari ise won lawon mo to yori si a pada je app na ni a je ni sugbon ko to je app yen ko to gbe ogo re mi pada ko omo tan gba lowo e ko to le gba pada o gbodo jago ogo ni nigba to ba jago ogo nigba na o ma bori e gbo mi fere te wa nilu Eko e mura dada ka pade ni asale eleyi o ma le mo fe di ola mure a pe kini kan ni edidi a fe sili adura be ni ki la ma fi sili e o na ni ororo asale oni asale ororo ni o de ma ni agbara
ita ebora yi pada beni aku ye mudani adema no ti gbogbo eniyan egbe owo soke mo bu obi wo ni olorun alaye mo so aso tele owo agbara ti o ta fi n ba ojagun loruko jesu owo yen ma gbina amen now mo fe gbadura fun awon oye e mura sile iwo ton jagun owo lowo iwo ton ti ja ton ti bori ton gbadu ogo lowo mo fe gbadura fun agboro di olamure agboro sile iwo ni ko mura ko di amure e si e eyin te wa on facebook e te wa bayi mo duro bi woni mo pase loruko jesu ogun ti ja won ni ran re ti o ke je ki won ri ogolo loruko yi ogun yen wole amen iwo ton gbadu ogo re mo fe gbadura fun mo fe di olamure se won o ti ri awon to jagun ogo ti won ti segun ti won logo ti aye jawo bo won o gboro jabo mo n pada bo ki lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin soro okay ogbe mi lati songo okay kene to lu ase fun yin white handkerchief fun yin mo ni glanfi inflation mo lo so speak oni ki mo 4000 naira wa mi de no koko lo won gba yin white handkerchief ten ka bi se prayer nigba kan ni aro do yi ti yin mi de guru inflation e mo tele ti ban to bayi mama kini ko sin ko to se mo lati gba yen hun be igbagbo yin mo ni larada ogun to se ko ni gberi mo ki lo ja si ewin Rachel Afolabi mo dupe lowo Olorun baba se bi oba lati igondo ni ibi ti mo ngbe nigba ti an baba de bi oba ni ka wegele fun ijo ayo mo wegele ijo ayo yen mo njo ni oru yen onpa to di ose to tele omo mi ni won o fe lo se interview kan ipe ki ma gbadura pe k'Olorun je kon mu nigba to ma lo se interview yen ni on the 16 April nigba ti won ma mu mo o kan pe mi lati on pe ki ma se hallelujah hallelujah nigba ti won ma mu to de lo asi abuja lo ti lo se lo wa so mi pe won ohun lo si lo ibo ni otun anijo merin mo gbe olorun da fun ore nlanla tori pe iwe oruko ati jo to lo se interview yen mo n gbe sinu program yen lara aro ta ba tin gbo iri owuro mo so pe owo olorun baba se bi o baba mi se to baba mi se ma wa dupe mo dupe lowo olorun baba se bi oba ati gba na mo n pe lati april 16 yen o ti lo ni may 5 lo lo mo yan olorun logo olorun o je ki n rugbo iroyin banije lori e mo dupe fun ore nlanla ti olorun baba se bi oba se fun mi iwo le ri ko ma mi sare wa gba igba lare o ko to pe gbogbo eni to ra mi se laaro yi loruko jesu e lo ri ojure amen bi oluwa ti be temi en be laye omo yin yo dide amen loruko jesu omo yin o dide amen gbogbo eyin te wo mi laaro yi e kan ba mi share program yi e share re pe 100 times ke de bere si ni tell life loruko jesu omo yin yo dide amen omo yin yo dide amen agbara to le ni jeri omo loruko jesu ina ko sora amen owo to le ni gbadun omo loruko jesu ina sora owo yen amen eja jo gbadun eyo kan yi pe owo ti nbe lara wo omo mi to so pe won ni dide owo ye jabole o ya duwa loruko jesu loruko jesu loruko jesu loruko jesu tori po share kin message tori po like e loruko jesu ogun oni bori yin amen alogun oni bori yin amen alogun oni bori yin amen gbogbo eyin abia me same e je ri omo amen olorun mustafa olorun mi se ile
iṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ pé apostle Dr. SMO Mustafa JP Babasebi Oba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ Yufi Fly. O ti pẹ́ tẹ ti lọ sórílẹ̀-èdè Israel láti lọ fojú kọ Jerusalem. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan la lọ láti ṣẹ̀rẹ̀ àjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣẹ̀bẹ̀ rántí pé nínú odò Jordan ni Johannu onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jesu Christi. Tá sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ náà ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mọ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fi rẹ̀ ń gbé fún ọmọ Israeli. Dead Sea tó fi mọ Petra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìn àjò mímọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú Apostle Dr. SMO Mustafa JP Babasebi Oba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí Yufi Fly Office lónìí. Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìn àjò ẹ̀mí rẹ̀ lè pé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ gbàgbọ́. Lórúkọ Jésù o máa rogo rẹ lò. Lórúkọ Jésù ọ̀run máa gbogbo rẹ fún ọ. Iṣẹ́ ayé tọ́jú ògo rẹ sí lórúkọ Jésù ọ̀run ṣàwárí ẹ̀. Ọmọ bàbá tó gbàgbọ́ ó yá gba ògo tiẹ̀. Lórúkọ Jésù gba ògo tiẹ̀. Ọmọ sísá tó ń bẹ nílé yẹ gba ògo tiẹ̀. Ibi bíbí tó wù kó wà gba ògo tiẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristì Olúwa wá. Èmi ológo rè é. Olúwa gbogbo mi fún mi. Emi ologo re Oluwa gbogbo mi fun mi. Awon kan ti dite won ti gbogbo mi fun ya won. Awon kan ti dite won ti gbogbo mi fun mo won. Emi ologo re Oluwa gbogbo mi fun mi. Loruko Jesu o ma rogo lo. Amen. Sare pariwo ti eniyan ba rogo ti o ba rogo lo o wa ye asan ni. Oluwa gbogbo mi fun mi. Nibi ti aye toju ogo mi si. Oluwa gba fun mi ese dadua. Oluko Jesu. Oluko Jesu. Oluko Jesu. Emi lo. Aleluya. Gbogbo mi fun mi. Nibi ti aye toju ogo mi si. Nibi ti aye toju ogo mi si. O le gba fun mi. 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 O le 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 gba fun mi. Àwọn ayé máa ṣàwárí ọmọ ológo tí wọ́n bá ti mọ̀ pé ológo wọ́n á wá wo tí wọ́n fi pa ní ògo náà. Gbogbo agbára tí alágbára ń lò nínú ayé rẹ tó fẹ́ pa lóògo rẹ lórúkọ Jésù ọ̀run ba agbára náà jẹ. Sáré pariwo èmi ológo rè dídí tí wọ́n fi ń wògo ní ìdílé bàbá mi ní ìdílé ìyá mi láti fi pa ọmọ ológo olúwa fọ́dígí náà sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ayérayé dídí tí wọ́n fi ń wọ ọmọ ológo. Gbogbo ẹ̀dá tó láǹfààní láti gbọ́ mi láti wò mí lórúkọ Jésù níbi tí ayé tọ́jú ògo rẹ pamọ́ sí ẹ̀mí mímọ́ ṣàwárí ẹ̀. Tí o bá lè rámi méje ṣe pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkú sísá tó ń wò mí tó dẹ̀ gbàgbọ́ ó gbàdúrà lórúkọ Jésù agbára tí wọ́n fi ń jẹ́ níyàá tí ò jẹ́ kó rógo lò lórúkọ Jésù ọ̀run ba agbára náà jẹ́. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi gidi ìṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run alágbára ẹ tẹ́wọ́ gbogbo ènìyàn mo pa á ní àṣẹ ó yá gbogbo rẹ padà. Bá ó máa dára fún ọ. Jésù Olúwa wa. Mo fẹ́ gbàdúrà fún ọ nípa ògo rẹ a fẹ́ dì ọ́ lámúre. Múra lórúkọ Jésù ó máa rí ànúgbà. Mo tọ́ bá wà lẹ́kọ̀ọ́. Ẹ múra gidigidi ká pàdé ní àṣálẹ́ lónìí aago méjì ni program ti bẹ̀rẹ̀ táwọn èèyàn ti ń débẹ̀ ìjẹta ìjẹrin ó ní agbára káì ẹ gbọ́ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà ẹ wá ju olúwa ẹni tí èmi dúró ògo rẹ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ tọ́ba ti da aago mẹ́fà àbọ̀ aṣọ́rẹ́ ọ̀fẹ́ nìyẹn ibi tó o bá wà kọ́ ọ múra máa bọ̀ ní sango lọ́nà ọ̀tá máa bọ̀ ńbẹ̀ ní ìlú Èkó káàjọ gbàdúrà dúà ní ń gbà agbára ò kì í gbà school 3 láò ti pàdé lẹ́gbẹ̀ẹ́ asset bank j
Joju bus stop. Joju bus stop. School 3. Legbe Asset Bank ni Sango loruko Jesu aye re ma dide amen aye re ma dide ma bo pelu app yen onene anointing a fe di olamure loruko Jesu ogun aye o le bori amen la pete la ro iko ni si program gbo pa nikan ni program ma wa la go mejila la pete ipade di soru leyin gba ta ba pari ni Sango ipade adua ni apete o di so eyin te wa ni Sango eyin te wa ni Sango ni Lubadan eyin te wa ni gbogbo agbegbe apete ni UI e pade ni apete ni asale o ma mo apu ebo o ma ni agbara loruko Jesu wa ri anugba ni lesa la aro kutukutu ni ola mo apu e ma bo eyin te wa ni igboro lesa e ma bo nbe eyin ni kan ko eyin te wa ni osu ni ilefe ni gbogbo agbegbe jesa e ja pade ni aro Saturday ni ola ma mo apu ebo loruko Jesu ogun aye o le bori e o ma leke sa yo de dara fun mo ni yo dara fun mo ni yo dara fun wa se bi oba e ma gbagbe o e ma gbagbe I lo ka bibeli dada iwe awon oba iwe awon oba iwe oba keji e lo wo ori kefa ka ese kini keji ati keta ogbon to sele nigbati aye ha fun awon omo woli won ni eja lo si Jordan e lo Jordan ibe na ti fe lo wa ohun elo ton fi ko ile ton fi gba ya sirini iran woli la fun ton ba wa lara awon to mura ta ara mi si ta jo lo si Jordan di amure o gbogbo ba mi lo mura ka jo lo gbadua irin ajo woli ni asirini adua ko gbona pelu woli mo ma fi han be be ni loruko oluwa ogun aye o le bori e the package is just 800,000 naira ato wo nje ato wo office ati owo hotel ati owo moto to gbo kaakiri ati ticket ati visa da pade ni you fit fly ni on the 19th it's your Thursday o se to nbo yi ojo yin ni screening ma mo passport ebo to ba se po sanwo mu receipt e dani ka jo gbadura loruko Jesu aye re ma dide o de ma dara fun o ma dara fun won na ba sile fa gbadura ti bere 070 4178 0219 send the message to the lady 080 820 8888 loruko Jesu wa ri anugba amen to lo ba fi si olokan lati support the program lati support the ministry o fe san da mewa o fe san ore re abo fe support radio program ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fourth Bank loruko Jesu aye ra dide amen mo ni aye ra dide amen aye ra dide eyan lojo ebi oni atete se wedding anniversary mo so aso tele aye re ma dara amen ogun aye o le bori e o le ke sa nto wa yen ma te olowo happy birthday and happy wedding anniversary loruko Jesu yo dara fun yin e ja ko fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you now etewo mo fe gbadura fun eyan omo ologo mo duro bi woli olorun alaye mo di olamure pelu agbara olorun mo fi eje re se didi re ni oruko Jesu oya gba ogo re o ti goke o ne jabo o wa na ke wa debe mo lo ma debe wa debe a se bi mo fi soro a se ta fi ran mi ye ran woli la ma fun ni ru ase bayi lati di olamure pelu ohun e garubi na gaula fa sori ina yava mo wu loruko lua oruko di olamure warogo elo warogo elo warogo elo warogo elo warogo elo ogun aye o le bori e o ma leke si o de ma dara fun Jesu oluwa wa amen iwo to oba fe lo si irin ajo lo sile oba ti visa visa ti e wa difficult ja pade ni asale ni Sango mu passport e dani a fe gbadua wa de le ogo re fi oya ya koju se le kan so fun pe emi gaga le ri ta o de o baba se bi o ba de o Sango for Christ upon every crusade gbogbo ipe na mu ti so de alagbara mu la wo lu Sango e ma bo ni soji olokiki agbaye ni baba se bi o baba le gija sipinle ogun Sango for Christ upon every crusade agbara be soji alagbara lade gbogbo eniyan tu yaya jade ma
ti wo Friday August 13 odun yi lori papa sere ilewe community primary school school 3 joju bus stop along abe okuta expressway lagbe access bank sengo ipinle ogun ago meri role lojojumo ni soje nbere apostle dr samuel mustafa je